Alagbara toju gbogbo alagbara lo kabiyesi olorun na la nke pe yen o alagbara olorun akanse ipade adua ti e tin gbo lati kan bi osu melo kan seyin ti yo lalewo ni ikeji ara keji ni ipinle osun o na ni e lanfani lati ma gbo bayi bayi lowo lowo borode omolodumare baba orisun ayo lo ko temi nje o mo layo lanfani la so fun yin pe Professor Sam Oluwalo Adam Mogo baba ori oke keji ara keji ni ipinle Osun won be nile agbara pelu mi lati ma soro salaye bi ipade adua na yi o ti se lo saju on gbogbo e je kan gbadua fun wa aye raye ti o yi pada gba ope wa mi Jesu majemu 1928 to pe baba wa Apostle Joseph Ayo Babalola gba iyin wa mi Jesu ibi o wa to tin gbo mi owo ogun lara re ko gbina ha mi Jesu in to nreti yen anu gba fun ha mi Jesu lora anu gba ha mi Jesu Oluwa wa ami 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 loruko Jesu as apostolic church Babalola Memorial International Miracle Campground ikeji ara keji ipinle Osun pelu akanse ipade adua olojo meta ni 18 19 and 20 November ji Ikeji ara keji lo fi se budo agbara. Owuro ose ati asale adua alagbayipo yi. Prophet Ezekiah Olúboyè Oládèjì. Jesus General Evangelist Worldwide. Prophet Sam Oluwalo Adamimogo. Camp Coordinator Pastor Friday Adansi. Assistant Camp Coordinator Kosi Gbendeke Ma. Sarah Praise Arambada Twins. Lady Evangelist Dr. Bisi Alawiyi Aluko. Evangelist Elijah Akitunde Olorun ko so be. Won ma korin ni 18, 19 and 20 November. Abalola Powerhouse. Ma wa ni sisi. Tigba dua gbogbo eniyan wa pelu aso ibomu re yi se pataki o Wednesday Thursday and Friday ni 18 19 20 oru ogunjo Friday ni so oru majuma Saturday ni bi toju adua yo ti ma so kale bi oworo ojo Pastor Eso Oladele General Superintendent CSC Worldwide Pastor AO Akiosun are CSC lagbaye no more limitation ko si be ndeke ma 18 19 and 20 November ni lu ikeji ara keji ipinle Osun Baba woli Oluwa lo ka to ma lo boya ele yonda ero ibane soro fun awon eniyan e se nti ma kokko so fun oni pe lo ma wo wa ko lo ma adiwa lori Facebook at Professor Sam Oluwalo at Professor Sam Oluwalo lori Facebook ma lo like wa nibe lowo lowo bo tin gbo mi yen ikeji awon ero ibane soro to mo pesi leyin eto yi bi o ti le de ikeji ara keji dada 070-36-73-9432 080-39-51-0420 080-30-41-94-63 070-36-73-94-32 Awon ero ibanisoro yi lo wo ikeji ara keji ni bi oju ipe apostle joseph ayo babalola adara fun yin amen loruko jesu baba woli oluwalo ise yin ni asa yin ni ki le sin oro olorun o e se pelu ase olodumare ati itoni lati odo ajinrere agba ijo yi ti won se baba wa esikaya Olúboyè Oládèjì ti emi na ti mo je coordinator ikeji ara keji ti mo wa nse asoju fun ni pase ase awon asoju alase ijo apostolic ti Christi ni mo nfe ba wa soro lori ohun ti Oluwa fi si awon baba baba wa lokan ti a fe sise le lori ni odun yi ni ikeji ara keji ohun na ni a pe ni no more limitation ko si gbendeke mo now kini gbendeke sugbon kin to lo si bi oro gbendeke awon nkan kan wa opolopo eda ma n jowu tabi lara aseyori awon elomiran apere boya won kole yori
boya won se gbeyawo boya awon omo won lo ile iwe giga boya won bo ninu ogun ati iji a ma ma paruwo ma kede kedun pe ah ki lo de ti o je pe mi na ni mo gberu rere yi ni mo gbe ise lopo igba a mo wi pe ogun kan lo nja wa awon te ri tan se rere yen aye won jade ku ninu ti a npe ni ogun gbendeke aye won kuro ni aye akamo kini ti a npe ni gbendeke e je kin wole be gbendeke ni pe mo koja bi tabi bi ni kan mi de bi pe keyan kole ko fence ara re monu le o le je one plot o le je two plot o le je three plot awon eni emi loro ile ye a le fi yen we gbendeke pe mo de bi o ala ni eleyi so ala yen o wa pe sorisirisi now ori ala te lomiran ni pe indrile yi won se gbeyawo nbe ala kan ni yen won ti pa ala kan sibe ikeji to tun je ala won ki n biju omo kan ninu eleyi ala kan ni yen ala miran ni pe won ki dale ninu eleyi to ye pe won ki pe ku nbe ala kan ni yen gbendeke ni yen awon kan wa wa nibe to je wi pe ko han kin se aseyori nbe e le romo iya marun e le ri mefa ke mo ri nkan aseyori kan ninu aye won kini eyi tumo si o nse apere gbendeke now kini to wa ma fi gbendeke sinu aye niyan nipa ti emi ati nipa ti ara number 1 egun a ma fi gbendeke le aye niyan egun ti eniyan ba laye tabi yi ti iwo fun ra re sokunfa re a ma gbe gbendeke lori aye niyan number 2 agbara ibi ti ati bi eniyan a ma gbe gbendeke lori aye niyan number 3 awon ti ola re bo si lowo ti an je bi oni lara aye re won a ma gbe gbendeke lori aye niyan awon ore re orogun re nili oko tabi nibi ise won a ma fi gbendeke won a ma fi le aye eniyan now a wa nsoro bayi pe ko si gbendeke mo kini nkan ti o wa ni je ko si gbendeke mo nkan bi meje ni sugbon nitori akoko kaakiri gbogbo ri radio social media gbogbo ti e ti nwo wa tabi te ti ngbo wa ma kan so die ninu re number 1 oni isiniye ti iye re o ba si pe o wa ni ikorita kan ti gbendeke wa iyen ni pe eje ki je ki bibeli wole nbe yen na tori n to le fun oni isiniye leleyi mo ti so awon nkan kan saju eja lo sinu iwe awon bakeji ni ori kefa ese kini si keje kini to wi yes awon omo awon woli yes Elisha pe won wi fun Elisha pe sawo na yes ibi ti awa gbe joko niwaju re o haju fun wa se ri bayi o haju ikan ninu won lo so be pe o haju so o ti ri mo pe ibi ta wa yi boundary ta wa yi ati po ninu nbe sugbon a lo siwaju keyan ma lo siwaju ni an pe ni gbendeke o ntaja oja yen o ni lo siwaju ile to nko lo abo lo ko de o ko yori titi doni ise to nse ko ti e si eso kankan nibe yes je ki awa ki o lo je ki a lo o na ni lilo ti gbogbo wa fe lo yi si oju ipe ti ati pe apostle joseph ayo baba ola je ki awa ki o lo ibi te fe wa si na ni lu keji odo ta le fe lo si nbe odo christi jesu odo olorun ti o da aye ati orun ti o pe baba wa joseph ayo baba ola ni 1928 to de nsisi agbara jordani o je ibi agbara jordani o je ibi ti eyan ti mu nkan ogo jordani e ri pe idi to fi je ibi agbara ibe ni jesu lati ri jesu bo omi so o tumo si pe jordani je ibi ti ayipada ti mo de ba aye eniyan so awa na fe lo si orisun nibi ti ati pe joseph ayo baba lola ti o se iya gbogbo pentecostal ni ilu nigeria loni a fe lo si oju ipe nibe je ki awa na ki o lo si ikeji ara keji nibi ati pe apostle baba ola yes awa be o a be o si jordani se ri bayi won be woli meanwhile woli lo ko ile on lo ko school iye re o si so o tumo si pe iye ya eniyan le ma si iye baba eyan le ma se po onlogun iye oko eyan le ma se pe ogun jaun iye baba to bi o tabi iya le ma se awon egbon wa iye won gan le ma si ogun to nja won sugba
bi o tin gbo mi yi pe o da bi pe mi lokunrin ba soro ni toto laarin awon mo woli le ni yen ti daronu loto yato pe ibi ti a wa yi o wa ju fun wa yes ki olukuluku wa ki o mu itigi okankan wa ka le mu itigi ka le lo expand in te o sele ni pe to ba fe ku ninu gbendeke iye re gbudo kokko si ikeji o gbudo gbe igbese ko fe lo si waju iketa o gbudo pinu ninu okan re pe ogun gbendeke gbudo se fun mi agbegbe mi gbudo din la e ba mi yara cash si je ki ewa ki o se ibikan yes ti ewa o ma gbe yes o si dan wi pe o dan pe e ma lo enikan si wi pe ninu won nigba ti eniyan ti ma moran wa ti won na ba so iru ele ninu le pe ntoto mo wonu idile wa ogun la fi jora aye wa o ku oloju kan odun ina de tun pari lo boya to ba so be boya iye oko re yo je si pe ibi ti e wa yen pe ko dara yes o si wi pe ki o wu o ki o wu o emi be o emi be o lati ba awon iranse re lo lati ba awon iranse re lo o n dan pe emi o lo be ni o ba won lo o tele won nigba ti won si de jordani o ti e ti to nigba ti won de jordani so won kuro nibi ti won wa iwo na le kuro nibi to wa loni o le kuro loju kan kini to fi gbendeke le omo le now mo so like pe awon nkan ti o ma gbe gbendeke lori aye niyan one awon agbara ibi okuku aye won ma gbe gbendeke lori aye niyan won agbe embargo si eyan lara won agbe sinu idile idile yen a wa won o ni le ni aseyori awon agbara ibi okuku oko orun le fi embargo le elomiran be na ni aye orun le gbe embargo le aye elomiran bakan na egun ati epe a ma fi embargo le ori aye niyan ti rin ajo aye niyan ta de dojuru sugbon ti iye re ba si loni to daronu ninu okan ara re wi pe ah gbendeke leleyi mo lo waju leleyi ntan pe ni gbendege ni pe mo koja ibi to wa o mo ba ilu ja o mo ba orile de ja o mo ba ibi ja nti gbendege tumo si ni e je ka wa lo si jordani ibi ba pade olorun ibi ibi ba pade olorun ona bayo niyan in to le fun olona bayo o na ni ko wa sodo olorun ninu kristi ko gba jesu loluwa to lugba lare ko de pinu pe adua re le gba o le bo ninu ogun adara fun yin amen loruko jesu Christ Apostolic Church Babalola Memorial International Miracle Camp Grand Ikejarakeji Osun State present a mighty program with the theme No More Limitation. Come on. Date 18th November to 20th November 2020. Time morning session 9 a.m. to 12 noon. Afternoon session 3 p.m. to 6 p.m. While vigil is 12 a.m. to 5 a.m. Camp for your salvation, healing, deliverance, breakthrough, and many more. Venue Babalola Memorial International Miracle Camp Grand Ikejarakeji Osun State. Ministry are Prophet and Evangelist Ezekiah Olubuye Oladeji, CAC General Evangelist Worldwide. Prophet Sam Olualo JP, Camp Coordinator, Pastor Friday and Dancing, Assistant Camp Coordinator. Our spiritual singers are Elijah Akintunde Oloruko Sore, Lady Evangelist BC Alawi, Arambada Twins, Sarah Praise, Pastor A.O. Akiyoshun, President CAC Worldwide, Pastor S.O. Oladele, General Superintendent CAC Worldwide. Thank no you, more Jesus. Limitation. Jesus is Lord. Bi eba sese ndara po mo wa bayi lowo lowo. Prophet Sam Olualo, Baba Ori Oke Ikeji Arakeji lati ipinle osun awon na ni won ba wa so lowo lowo nipa ti akanse ipade adua lele te pe ti o waye ni ojo Wednesday ose yi 18 19 and 20 baba woli oluwalo ka to ma tesiwaju e je ki awon eyan mo bi won se delu ikeji e se se ri gbogbo eyin te wa ni Kwara patapata te wa ni Kwara e wo moto ti o sa nlo si ilu Akure e wo moto to nlo si Akure lati Kwara wo moto to lo si ilu Akure so fun oni moto pe o mo bole ni a igbara oke lati igbara oke yen wa ri moto ti o gbe ode ilu Ikeji Arakeji now gbogbo eyin te wa ni Ondo Town eyin te wa ni Ore e kan ra o easy fun eyin ara Ore ati eyin ara Ondo lati de Ikeji so o le gbe lori Google Map e wa ri Joseph Ayo Babalola University Jabu ati Ikeji Arakeji camp mejeji lojo papo si ojukun so gbogbo awa ta nbo lati ilu Akure wo moto lati Akure de Ikeji moto Ikeji wa lati ilu Akure so gbogbo ibi to ba ti wa ni Ondo State de Akure lati Akure si ilu Ikeji sugba eyin ara Ondo State e need lati wo
moto ti o nlo si ilu Akure leyin te wa ni Ondo town nte e ka se ni pe e wo moto to ma gba ti ile oluji to e wa gba moto to ma wo ti ile oluji e so pe ikeji le nlo si e debi ti e nlo to ba ti je pe iyana express na gbe inde lati Ondo town e ti de ona ikeji tan so ikeji ojina ti nbe gbogbo eyin ara Lesha e wo moto to nlo si Akure e bole ni ikeji ara keji e so fun pe ibi Christ Apostolic Church Babalola Memorial International Miracle Camp ikeji ara keji leti fe bole gbogbo en te n gbo wa boya Eko leti ni ore ofe lati ma gbo wa eyin te n gbo wa lati Ibadan e de Iwo Road lati Iwo Road yen e wo moto ni Iwo Road moto to nlo si Akure e so fo ni moto wi pe ikeji leti ma bole ni bi Joseph Ayo Babalola Memorial International Miracle Camp pe ibe leti ma bole eyin te wa ni Ijebu Ode en te wa ni Abekuta e wo moto to ma de ilu Ibadan ni Iwo Road te ba ti de Iwo Road ni ilu Ibadan e wo moto to nlo si ilu Akure e so fo ni moto yen pe e ma bole ni Babalola Memorial International Miracle Camp ni ikeji ara keji ibe ni pade adua ibe lo ti ma waye eyin te n bo lati bi iru Idofaboro e gba ti Igede si Igbara Odo Igbara Odo si ikeji ara keji eyin te wa nlu Ado Ekiti lati Ado Ekiti e wo moto de Igbara Odo tabi Igbara Oke lati be e so fun ni moto pe ikeji ara keji ibe le nlo si gbogbo eyin te wa ni ilu Ibadan moto Akure ni ke wo kes oju express yen na ni express to lo si lati Ibadan de ilu Akure oju titi gangan ni keji ara keji wa ko si laarin igbo so moto to nbo lati Ibadan le ma wo ti e so fo ni moto e pe ikeji ara keji le ti ma bole ni ilu Osun State adara fun wa amen oruko Yesu baba woli oluwa lo topic ki se bi ibere ale ka si assurance bawo ni eyan se le mo pe oun wa ninu igbe aye gbendeke e se e ri pe mo so ni bere ninu oro mi o de ile oko lati bi odun marun odun mefa odun mejo ko si omo gbende o de ndo hospital on dodo gbogbo adan se nkan so fun ni pe e wa oke ko si nkan kan to se yin iyen ya ko je ko mu wi pe o wa ninu ogun gbendeke now o kawe ibi ti gbogbo awon egbon re ka de ibe na ni wo na ka ti e de elomiran won bi to mejo gbogbo won lo fe kawe sugbon agbara le fi ri meji to kawe nbe yi to tu kawe gan won tun rin kiri ni kini to de ni we ri dani kini to fa agbegbende kankan agbele won so elomiran iye re o wa sipo n wa ninu ogun gbendeke mo so fun ipo kuku mo gbendeke lori aye eyan o gbendeke elomiran ni okuta tan gbele lori o ni oja nla sinu iso re o ni owo o ni ise ile to n ko lo o ni dojo ona won gbendeke le ibi to ko de lati yojo yi ibe na lo gbendeke is a straightforward message ti eniyan mo elomiran o fe se governor o o fe se councilor gbogbo ipo lowo lati de eyan te tu kere e wo eyan to ti wa ni bi ise ijoba lati bi odun mewa oju kan nibe lo duro si awon to nde leyin re won promote won won goke so mo pe gbendeke kan ni eyan de o to lo le oko o ro ko fe oju ona gbendeke ibe lo wa so gbendeke ko se ni ti o le ja logun gbendeke nja pastor logun store to rent lati bi odun mefa meje mejo mesan mewa ibe ona lo ti wa instead to e ko mo ijo ko mo po si se na din si tan ba wa die won a lo gbendeke ni gbendeke kin je kaye eyan din la gbendeke ma aye eniyan ni gbendeke kin je ke eyan layo inu ibanu je lo mo gbe aye eyan si message nla lele itori pe olorun ni o ba wa so wi pe ohun fe mu ogun gbendeke ko ninu aye awon eniyan ohun de fe la ona abayo fun won bi ti mo lo gan niyan kini ona abayo bayi ona abayo one je ki yere koko si mo so pe ban tin soro niyan se ri opolopo ologun o ro wi pe kadara oni kadara yato si ogun in ti adamo eniyan yato si ogun aimoye ologo to je pe ogun lo ni to ro pe bo n se yan niyan o yan be bo lo se ma bi omo ti ko si omo re kankan to ma lase yori laye ke wa ma so pe kadara ni ki gbogbo idile eniyan ko de ma yagan ke wa so pe kadara ki n se kadara o gbendeke kan na gbele o le je egun lo fi gbendeke yen le o le je asise re
o le je iwa awon obi wa now o le je pe keyan je ole ole a ma gbegbe nde kele aye niyan keyan je ole keyan lesi eyan ma lesi nipa ti eni eyan ma lesi npa ti ara ko ni le gbadua elomiran ki nfe ise lati se awon nkan ton fi gbe nde kele aye niyan o po ona abayo ni pe kokko discover ara re ikeji bo se wa ngbon yi ni lokan pe o fe lo pade olorun ikeda pinu ninu okan re pe ogun gbendeke yi o gbudo se fun o pe aye re gbudo tesiwaju o gbudo de nla mo gbudo bi omo mo gbudo ni oko mo gbudo ni ise rere ati be be lo nje ojo ori o le afeti gbendeke ke ma ku nbe mo boya ojo ori ni ise pelu e rara Abraham gbendeke wa nu aye Abraham agani 99 years o pada di olomo so pe won gbendeke le aye niyan mo ma nso when there is a prophet there is profit ijo to ba ti pade woli re ojo yen gangan lo ti bere si jere woli ojo to ba ti se ri ogun gbendeke o need to ni awon woli o need ko wa labe ifani ororo yan to le fun oni isegun te ba wo bi ti akale kan omo woli yen mo wi pe awon o le da lo si jordani te ba lo kade ese kefa ikeje o ni ti o ba wu o ti a ba ri oju rere lodo re tele wa lo so ti won na ba wa sinu ipade adua yen to pade woli ti won soro aye re fun o to de gbadua ti won fo olorun o to gbagbo pe ko si nkan to olorun ko le se opolopo ti gbendeke wa nu aye won o need to ni awon iran se olorun because gbogbo ose yi la ma wa fun counseling ma wa nbe awon adua ma wa nbe lori sirisi deliverance hour o ma wa nbe tori ma soru isori eyin ta reti ninu ipade adua yen laipe eh baba igba wo ni adua ti en polongo yi igba ni o bere igba ni o wa ese o ma bere ni o ma bere lojo wednesday ose yi ose igan wednesday 18 19 20 20 wednesday on the 18 19 20 lo ma bere ta de parisi now ibi ti pade adua yen ti ma waye ni apostle joseph ayo babalola memorial international miracle camp yi ti o wa ni ikeji ara keji nibi ti ati pe baba wa apostle babalola ni 1928 mo layo lati so fun pe e merin lodun ni a ma nsi power house apostle babalola adema sibe to ma wa fun onipojipo lati wo ibe lati se kini lati gbadua si olorun so idi ni e to fi wa gbudo wa nbe ni ojo wednesday ose yi to je 18 19 20 o ma lagbara pupo ni osu ti a wa ni inu re yi gbogbo bi kibi to ba ti nbo boya o nbo lati Kwara to ti nbo mi o nbo lati Kwara wo moto to nlo si Akure to ba ti wo moto to nlo si Akure so fun pe igbara oke lo ti ma duro ko ju bi igbara oke si ikeji ara keji another 10 minutes be 5 minutes o ti de ikeji ara keji lati igbara oke ti a de so fun eyin ara Kwara eyin te de nbo lati ilu Ibadan eyin te nbo lati Abekuta eyin te nbo lati Ijebu Ode wo moto ti o ma gbe ode to ma gbe ode Ibadan ni Iwo Road lati Iwo Road yen wo moto to nlo si Eko abi to nlo si Akure so fo ni moto yen wi pe o ma bo leko to di Akure ni Babalola Memorial International Miracle Camp ikeji ara keji ni Osun State ni on the 18 19 20 mo miss ojo kankan na ojo meteta yi to ba de miss Wednesday Tuesday ato miss Wednesday Thursday mo miss oru Friday o ma ni agbara popo wari faran ti to bi olorun sugbon to ba de be ni Monday Tuesday Wednesday Thursday Friday abi boya Tuesday Wednesday the Thursday aye cancel ya wa ni mo se nso pe Monday Tuesday Wednesday Thursday wa ni ori ofe baba wa jinrere agba ijo yi won a wa nbe emi fun ara mi woli oluwa lo ti mo je coordinator ikeji ara keji ma wa nbe adaruko awon iranse olorun to ma wa nbe fun wa laipe adara fun yin ami lojo kokan bawo ni eto ipade adua yen yo se ma waye ipade adua yen yo bere ni ago mejo aro Wednesday la ma de na awon baba wa alase ijo yi ni won ma declare program yen open ni ago mejo aro ojo Wednesday ni ose yi ton ba declare a ma gbe yen di 12 a ma lo si mi so arin igba yen counseling a ma lo yen awon ti won ba foruko won le pe won fe ri awon iranse olorun to ba tun di 3 a tun ma bere miran lati 3 di ago mefa to ba tun wa di ago mewa ale di ago meta
oru ba se ma se lo niyan tititi arin igba yen na ni a pin ara wa baba se nde la ma lati ma fun oni tali ta fi to wonu power house apostle joseph ayo babaola so o tumo si pe to wa pe friday nikan lo duro de lati le gbadua ni bi egbe oju ipe apostle joseph ayo babaola o se se ki a ma le raye control traffic yen mo ni tabi ero pupo re yen mo so idi ni e to fi gbudo wa nbe ni wednesday thursday loruko jesu oluwa yo dara fun yin iṣọ oru friday o ma bere lati ago mewa le titi di afemojumo aro saturday ni ose yi wednesday thursday friday o je 18-19-20 adara fun yin amen awon ranṣọ olorun wo lo ma dara pọ mo yin ati awon olorin e se mo so fun yin ni abi akoso isori baba wa are ijo yi baba wa akin osun baba wa eso oladele general superintendent baba wa ajinrere agba fun ijo Christ Apostolic Church kakiri gbogbo agbaye woli eskaya oluboye oladeji won a wa ninu camp yen fun odidi ojo meteta yen bakan na emi ti mo je alabojuto ibe ti woli olu alo ma wa nbe woli pastor adansin ti o je amugbalegbe mi awon na won ma wa ninu be awon olorin emi won po sugbon die la le so ninu re Number 1 Dr. BC Alawiye Aluko o ma wa nbe Arambada Twins won ma wa nbe lati Ogun State Ilorun Sarah Praise lati Abeokuta Elisha Akintunde won ma wa nbe ati bebe lo gbogbo awon olorin emi won yen ni won ma wa ninu ipade adua ati ogoro awon iranse Olorun ti a o le ma daruko tan ti won o jo ko wopo pelu wa lati wa si bi adua yen mo so fun pe lo mo wo wa lori Facebook ko lo mo wo wa lori Facebook wa Professor Sam Oluwalo follow Facebook yen wa le mo nipa bi ipade adua yi bo se ma waye ati pe ko mo pe sori awon ero ibani soro yi bo se ma de Babalola Memorial International Miracle Camp Ikeji ara keji 070-36-73-94-32 070-36-73-94-32 tabi ko pe sori 080-30-41-94-63 tabi 080-39-51-04-20 awon number ti o ja si ikeji niyen fun ijuwe lo wa fun o fun ijuwe bo se ma debe boya awon address ti a so yen boya ko ye yin dada ijuwe lo wa fun awon emo woli won a ma gbe loruko Jesu Oluwa yo dara fun o mu reti eyin te mu amubo eyin te aye de oyunmo ninu eyin to je pe mo jo nje loju orun e mo jo nje loju ala mo bonu pade adua eyin ti re mo bo lowo yin ma bonu pade adua yi yo si dara fun o je ngbadua fun o a de gbadua forile ede Nigeria lapapo ki alafia ko le joba pelu ase olodumare lo ra anu gba amen Jesu ma je mu ipe apostle ababa ola ko dawole amen Jesu ori ijanu ogo ni folorun loke hallelujah Jesu Oluwa wa amen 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 loruko Jesu e ja fi pade si ikeji ara keji ni Wednesday Thursday Friday ose 18-19-20 borode omolodumare baba orisun ayo lo so pe orisun yin o ni gbe o e se pupo o dabo Christ Apostolic Church Babalola Memorial International Miracle Cup Grand Ikeji Ara Keji Osun State. Don't come again with another Ogbonge program. No more limitation. This program got started from 18th to 20th November 2020. Time for this program book, morning session, 9 a.m. to 12 noon. Afternoon session, 3 p.m. to 6 p.m. While the evening session book, vigil from 12 midnight to 5 a.m. All book for these 3 days. The anointed men of God, we go the minister Abu, Prophet Ezekiah Oluboye Oladeji, CSC General Evangelist Worldwide, Prophet and Evangelist Sam Oluwalo, Camp Coordinator, Pastor Friday Andansi, Assistant Camp Coordinator, Spiritual Singers for the program Abu, BC Alahuye, Elijah Akintude Olorunko Sobe, Arambada Twins, Sarah Praise, No More Limitation, for Ikeji Ara Keji Osun State, Pastor A.O. Aki Osun, President CSC Worldwide, Pastor S.O. Oladele, General Superintendent CSC Worldwide, one name as you they come. Oh, God, give it, give him a amen. Amen.